Ọdún Ọ̀ṣun Òṣogbo tí a máa ń ṣe lọ́dọọdún ó jẹ́ ọdún fún gbogbo ọmọ ìlú Òṣogbo pátá nílé lóko lẹ́yìn odi. Ọdún ìṣe lónìí nígbà ń pè ní ìbọ̀rí ìbọ̀ adé. Ìbọ̀rí ìbọ̀ adé yẹn ń pè pé gbogbo àwọn adé ìṣẹ̀ǹbáyé náà máa kó sí ìkà náà máa bọ̀. Àlàáfíà.
ẹ̀yin lọ́mọ olóbì ṣe ìgbé ọmọ olóbì mẹ́ẹ̀ẹ́dínlógún tó bá da awọ́ sápò ẹni tí ó bá da awọ́ sínú gbó ẹran burúkú aróhùn jẹ olórí ẹ̀dọ́ ọba tọ́jọba bòmí lọ Àbídèmí oyè tó yí Ọlánìpẹ̀kun. Wọ́n á dẹ̀ máa fi ọba kọ̀ọ̀kan lẹ́yìn náà bá tètè bọ̀. Ẹ̀rí báwọn ọba kọ̀ọ̀kan ni wọ́n ń fi oríkì wọn. Wọ́n bá fi oríkì wọn gbogbo ìdílé wọn tó wà níjókòó máa bọ́ síta láti fi owó sílẹ̀. Wọ́n ti ẹ̀rí fi ìdílé wọn. Wọ́n máa fi owó sílẹ̀. Àpẹẹrẹ abẹ́lẹ́rù púpọ̀, òòṣà tí ń dálẹ̀ tí ń yọ̀nà, eléré èso àfọ́ọ́mú, ọjọ́ bá ń gbọ́dọ̀ bàbá wa fẹ́ sọ́dún bá ń gbọ́dọ̀ ẹgbẹ́ báyìí lọ́rùn. Olùgbèjà àgbàlagbà òun ọ̀sùn wà bẹ́lá bí ọ̀nà ọkà òòrùn òkúdú. Olùgbèjà àgbàlagbà wa ọkà òòrùn ọ̀sùn láyé ìgbẹ́ngbẹ́ni ni wọ́n dùn sí apá láyé ìgbàlùmọ̀rí ni wọ́n dùn sẹ́yìn. Ayé olùgbèjà àgbàdá ìmọ̀rí tẹ́sẹ̀ àgbàdá nínú òṣèlú bájẹ́ ìdúró ẹgbẹ́ bá lọ́sàgbà owó olùgbèjà àgbàdá sàgbà àgbàdá nínú òṣèlú. Ọ̀yà ní ìṣẹ̀lẹ̀ ọ̀pọ̀ òkúta yìí bàbá ṣùgbọ́n láwọn látọ̀gbà àgbàdí ní ìkọ́dọ̀ tí ìṣẹ̀lẹ̀ owó òkú yọ ìwọ̀nwá lóbi gbogbo wọn ṣe wá rí bá náà. Ìwọ̀nwá lóbi ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ méjì lẹ́yìn ọgbà agbọ́sẹ́sẹ́ ẹ̀kọ́ yáyé sórí àgbàdí ìbẹ̀rẹ̀ lọ́wọ́. Ọmọ ìjọsà tó gbọ́dọ̀ ní ọmọ rẹ̀ lọ́sìn. Ọyọ ìjẹ́ mọ́ ọ̀rọ̀ sáré rẹ̀.
lẹ́yìn ìkójọ tá a bá ṣe lọ́jọ́ ìsinmi ọjọ́ ajé rẹ̀ làwa ṣe ìbọ̀rìbàdé irú ètí a ṣe lónìí. Today is the day for Iboribade, which normally come up every year like this. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bí ẹja gbogbo ẹ̀ lájẹ láti ẹ̀ka. Obi ọba Bámigbọ́lá Nabẹ́dà yóò. Èyí ti náà ni o. Kábíyèsí o. Obi ọba Oyètọ́nà Olúṣùdé Àjàyí Nabẹ́dà yóò. Ọlọ́sùndé Àjàyí Nabẹ́dà yóò. Èyí ti náà bẹ́ẹ̀ni ẹjọ́ wọn máa pè lálẹ́ òjìbí náà ni. Obi ọba Olúkọ̀jà Mọ́tàmí kejì ni wọ́n dà yóò kábíyèsí ọgbà ọba Ìyọ̀lá Oyèwálé Mọ́tàmí kẹta kábíyèsí Obi ọba Àìná Sọ́rọ́bù. Ó sá bàbá ẹ ṣe fẹ́ o. Kábíyèsí o. Obi ọba Ògbó Ọ̀kẹ́gẹ́ Nabẹ́dà yóò. Àwọn akọni ló Kábíyèsí o. Obi ọba Mọ́tàmí kìíní ni ọbẹ̀ dà yóò. Ọládéjọ ní Ọládélé. Kábíyèsí o. Obi ọba Fábọ̀dé Dúróṣinmí Nabẹ́dà yóò. Ògúnlékè. Kábíyèsí o. Obi ọba Bámigbọ́lá Nabẹ́dà yóò. Èyí ti náà ni o. Kábíyèsí o. Obi ọba Oyètọ́nà Olúṣùdé Àjàyí Nabẹ́dà yóò. Ọlọ́sùndé Àjàyí Nabẹ́dà yóò. Èyí ti náà bẹ́ẹ̀ni ẹjọ́ wọn máa pè lálẹ́ òjìbí náà ni. Ó di mélòó. Obi ọba Olúkọ̀jà Mọ́tàmí kejì ni wọ́n dà yóò. Kábíyèsí o. Obi ọba Látọ̀nà kìíní ni wọ́n dà yóò. Ìjọba kábíyèsí o. Wọ́n lójú ẹni là á máa kú sí. Ẹ̀tù wa gbowó obìnrin lọ́wọ́ nígbà gbogbo yìí máa báyìí. Bẹ́ẹ̀ fẹ́ sẹ́mẹ́ bẹ́ẹ̀ má sàn. Èmi ti júbà tèmi darí wọn. Ó kú ọwọ́ yìí. Ọmọ Obi bàbá wa lọ́tún lọ́sìn.
àmọ́ òbí bàbá wa kábíyèsí ọba Jímọ̀yè tún jẹ́ lánàpẹ̀kan láròyé ẹlẹ́gbẹ̀jì òbí wọn náà fílẹ̀ yìí o òbí bàbá náà fílẹ̀ yìí o òbí bàbá rí o. àti mọ́gàdí lájọ àrí ti lárọ̀ àrí ti látọ̀nà àwọn àlékún náà ti nílé sọ́ọ̀sì and daughters gẹ́gẹ́ dìde wọ́n wá fún òbí mi lẹ̀ wọ́n mọ̀ wò bí ọbẹ̀ fi ọwọ́ ìtọ́ mọ́tàmí náà ti débẹ̀ yẹn wọ́n ti sanwó òbí wọn ò bá wọn làgbà o ẹ̀sùn mo dúpẹ́ ẹkú rẹ̀ o àwọn náà bá yàrá lọ́nà àwọn ṣé ìwà rẹ̀.
Orí ọdún yòórí yóò pè ní ọ̀sẹ̀. Ẹ wà dàgbà ẹ jókòó ẹ gbó bí olúgbogbo tí gbó ẹ gbó bí àgbà kan tó fọmọ owó sóńdè sọ́run tó mú wá jẹjẹjẹjẹ tó wá jọ ní sàrà. Ẹ lórí ìgbòho àwọn olùkọ́ bá ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ẹ bá kórè.